igi tẹ́rẹ̀ yẹ̀gbó Òṣùmàrè yọ̀rùn ó yọ̀rùn Alájọkẹ́ yẹ wá o ikú gbọ́dọ̀ pa fún wa. Mo ti mójú rò fún mo mójú rọ́ṣà wọn mọ̀mọ́rọ́mọ́ bí rẹ̀ nílẹ̀ ayé o Alájọkẹ́ o Àjọkẹ́ adé dákun mọ́hàn dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ lóde àìsàn oníkan ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú wà á dàgbà wà dògbò nílẹ̀ ayé ikú òjijì ò wá nípa ìwọ ò wá ní báwọn kú ní ìwéwé àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba Àjọkẹ́ adé mo ló kú ọdún òsì kú àṣeyẹ ìwọ ò wá ní kú fọ́tayọ ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní ìwéwé àjíǹde ara yóò mọ̀ jẹ́ ara rẹ̀ yóò sì mọ̀ lé ní lágbára lọ́wọ́ lọ́hùn ọba Alájọkẹ́ o mo pé bó ṣe lé lọ́dún kan lónìí kiri àjọ rẹ kó mọ́ lékún ni ìwọ tó ṣọdún èyí ló ṣe tẹ̀mí sí lọ́lọ́hùn ọba àánú Olúwa pọ̀ Àjọkẹ́ o ọmọ àrídùnnú ló jẹ́ o onídàrí bánújẹ́ onídàrí pò ṣe lọ́lọ́hùn ọba Lady B mo pọ̀rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí ó ṣe ọ̀rọ̀ bí ìbànújẹ́ Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé òǹlẹ̀ arẹwà lóbìnrin eyín mẹ́nu gún àdúmàdán àpọ́nbẹ́pọ̀ rẹ̀ àmọ́ bí ọjọ́ àmọ́ bí òyìnbó Àjọkẹ́ ṣàlàdára mọ́ fìtì para ṣe àánú Olúwa pọ̀ àbíwọ̀ kọ́ ni mo ṣe ọmọ nífa Lady B n ò kúkú lè ṣe ọmọ jàre àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ní ìwọ náà máa jèrè ara rẹ̀ wọn ò kú ní mọ́sáré rẹ̀ àjò ló wà wá kéré òkò délé ò ní parẹ́ ṣáájú bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé láṣẹ Elédùmarè ọba ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀ Àkúrẹ́ ní ìṣẹ̀lẹ̀ o Àkúrẹ́ olóyè Mekun ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí wọ́n lọ́mọ Àkúrẹ́ olóyè Mekun ọmọ amúdásílẹ̀ mógún ẹ̀ nípa ni mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni mẹ́bí wọ́n lọ́mọ wá o ọmọ ẹkùn mẹ́bí wọ́n lọ́mọ ẹlẹ́yìn kùlé adéwúre náà ń póríkìlẹ̀ àwọn bàbá rẹ̀ ni ọmọ òrìṣà dákun jẹ́ ń dà bí onílẹ̀ yìí mo pé bí wọ́n bá ṣe bí onílẹ̀ yìí Àjọkẹ́ adé wọn ò lè hùwà bí onílẹ̀ yìí láéláé Àkúrẹ́ lómi méjì wọ́n ń pèjèjì láàlà alátìlé kò lè dàbí àlàtòkò aláṣẹ bẹ́ẹ̀ ó dòmí ọmọ mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni mẹ́bí wọ́n lọ́mọ yẹ́yẹ́yẹ́ mẹ́bí wọ́n lọ́mọ ìrántí ń ṣòwò o mo pé ẹni owó bá so níran rẹ̀ kó wá wí Àjọkẹ́ adé mẹ́bí towó tìlẹ̀kẹ̀ ní sọ lójúde àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí wọ́n lọ́mọ ọlọ́jà méjì tí wọ́n ná lọ́rìn jọ mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọkùnrin Àkúrẹ́ tó kò yíbọ̀ ó má jàgà pẹ̀rin ọmọbìnrin Àkúrẹ́ yìí tòdó yíbọ̀ ó bòsù lọ́pẹ́ fún mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni ayé iṣẹ́ Àkúrẹ́ kẹmọ́mọ́ lálá mo ní kẹmọ́mọ́ lálá nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé dé ọlọ́mọ gangan ni Lady B mo ló kú ọdún àánú Olúwa pọ̀ mo ló sì kú àṣeyẹ Àjọkẹ́ adé ìwọ ò wá ní báwọn fọdún ilé ìṣàṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tán bá rí ta ní fọ́rẹ́wì kí ọlá tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́láì tara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.